mà ti lé lọ́dún lónìí Okú ayọ̀, okú ọdún. Orí rẹ̀ àfire ni, àfire ni, àfire ni lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́ Àwa bá ọ yọ̀, a bá ọ dúpẹ́ sẹ́. Mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́. Wípọ́jọ́ ní bá ọ láyé, ó tún bá ọ lálàáfíà ara tirẹ̀. Àyàtọ̀ Mádémébò mọ̀ pé mímọ́ ṣe rẹ̀ kọ́ rárá. Oore ọ̀fẹ́ ńlá Olódùmarè ọba ni. Ọdún tuntun tó mú lò ní àsàn ẹ̀ sówó, àsàn ẹ̀ sayọ̀. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò wá nípa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Ọlábísí ọmọ wọn lọ́yọ̀ọ́ ilé dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ wọnú ọdún tuntun lọ. Èmi ajé ìgbé akéwì ni mò ń ṣayẹ́sì rẹ̀ lónìí nígbèjègbèjọ. Mi ò dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tòní o. Ìyá ń gánà aya má kọjú ọ̀la ló kúkú pè mí sórí aago. Ó lájẹ́ ìgbé òní lọ́jọ́ ìbí àbúrò mi pàtàkì pàtàkì. Òní lọ́jọ́ ìbí àbúrò mi pàtàkì pàtàkì. Ìyá ń gánà ní kí n bá òun wí fún ọ pé ìwà ọmọdún tirẹ̀ síre bóyí ṣe ń mọ tirẹ̀ nínú afárá. Wàá mọ̀ sálàáfíà àtàìkú èyí ti ṣe baálẹ̀ ọ̀rọ̀. Wọ́n pé kí n wí fún ọ pé ò ní fọwọ́ rẹ̀ gbọ́mọ̀ sí nínú ọdún tuntun. Ọmọ rẹ̀ Emmanuel Adirúdìgbà fún ọ lágbára dání wáyé. Mọ́mí ara ire ooo. Ṣó ń gbóhùn ẹnu tèmi gangan. Mo pé ara ire ò wá nítán nínú ayé rẹ̀ lágbára dání wáyé. Ọdẹ roko ọdẹ pẹran. Wọ́n pẹran kí lọ́dẹ pa. Ọdẹ pẹran òkété Adébísí ikú arí ọkété nínú ọdún tuntun tó mú. Ọdẹ roko ọdẹ pẹran. Wọ́n tún pọ́rẹ́ kí lọ́dẹ pa. Ọdẹ pẹran ọ̀wàwà ó wá wálé nínú ọdún tuntun. Ìyá Olúwa dá mi láre mo ní owó lọ́ọ́ máa bá ọ̀nà òní bá ọ̀nà pépà kẹ́yìn ayé rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ọlábísí ọmọ ńlá nírọ̀ ooo. Òní ní ìṣọjọ́ ìbí rẹ̀ èèmà nídọ́jọ́ ẹkú fún ọ. Ìyá ń gánà aya má kọjú ọlá pé kí n bá òun sí ọ délé bàbá tó bí ọlọ́mọ gangan. Torí betí rẹ̀ bá já dákun má ṣe fòyà rárá. Ọlábísí n ó pè ọ́ bí ológun ẹrú. N ó pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. N ó pè ọ́ ìyẹn bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mo pé Ọ̀yọ́ ló lọ bá òwe. Ọ̀yọ́ ló lọ bá òwa. Ọ̀yọ́ Àjàká o, Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ṣànílé bàbá tó bí ọlọ́mọ. Ọlábísí ilé ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹmàdé ọmọ Àtìbà. Ìran bàbá tirẹ̀ ní kọ́ lílé pé kó gbowó. Wọ́n tún máa kọ́wọ́ fà pé kó ju ẹrú tirẹ̀ sílẹ̀. Mẹ́bí kó lè bá àdìjà kó lè bá àdá pọ̀ ni. Ìwọ lọmọ ikú tí kú kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ pa. Ìwọ lọmọ àrùn tárùn kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ gbèdè nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọlábísí ilé ọmọ wọn nílùú Ìlọ́ra àìlọ́bẹ̀. Ìwọ lọmọ níbi tí ṣùgbẹ́ ń ta bọ̀kùbọ̀kù kánú oko. Ìran bàbá tirẹ̀ lọmọ níbi wọ́n gbé ìṣọdẹ nínú gbòòrù. Ọdẹ tí ò bá tọ́dẹ tó bá wọnú gbòòrù ẹbọra ní bọ́rù wọn láṣọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìlọ́ra ló ní gbòòrù àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Ọlábísí àjòjì tó bá wọ gbòòrù yóò dẹni ẹbọra nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọlábísí kò ní jáṣe mọ́ òye. Kò ní jáṣe mọ́ òwa. Àṣeyẹ tó ní okò níjà ṣe mọ́. Ọlábísí aya kìtàn mí dé ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò níyàwó àtọkọ rẹ̀ lágbára dání wáyé. Ẹ ó jọ lólé ayé gbogbogbogbogbò. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nù ẹ ó jọ tẹ́lẹ̀ yí pẹ́ lágbára Ọlọ́run ọba. Ọlábísí ò sì dákun jẹ́ túbọ̀ ọ̀rẹ́ lé àwọn ọkọ tó fẹ́ ọ láya. Mẹ́bọ̀ṣù ní ṣe lé àwọn ọkọ rẹ̀. Ó yá ṣẹlẹ̀ rú àgbò, àgbàrá àgbò. Lọ́ṣùn fi ń wẹ̀ mọ́ rẹ̀ kí dókítà ó tó dé. Àbímọ má dáná nílé Ọ̀ṣun lẹ̀ ń pòwe mọ́. Ọlábísí Adúmáradán, èyí fún jòwó. Obìnrin rọ̀gbọ̀dọ̀ tákìtọ̀ mọ́dé kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò jáya ẹyin àti jálè wẹ́ni. Wò ó jẹ́ àjọ poríkì wọn nínú ilé ọkọ tó fẹ́ ọláya.
Ọlábísí ó yá máa pé mo kórè yèyé Ọ̀ṣun ilé yèyé Ọ̀ṣun àtẹwọ́gbẹ̀já. Ọba Òròkì tí ń bẹ́jà ńlá sọ̀rọ̀ tí ń rán ikọ̀ níṣẹ́ ni wọ́n porí kí àwọn ọkọ rẹ̀. Àwọn ọlọ́mọ yèyé mi àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyà ayùn dákun má ṣe pọn mi dà sínú àwa. Àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́ rẹ̀. Ilé ọmọládé kojú ẹbọra tí ń gbénú omi. Ìyá mi Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ aníyùn lábẹ́ ẹ̀bẹ̀ o. Ọlábísí ó yá máa pé omi ò lápá omi gbégi lọ. Omi ò lẹ́sẹ̀ omi gbégi lọ o. Ìṣòro ayé rẹ̀ o omi gbé lọ. Omi ò lápá omi gbégi lọ. Omi ò lẹ́sẹ̀ omi gbégi lọ o. Ìdààmú ayé rẹ̀ o omi gbé lọ. Happy birthday to you Ọlábísí, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.